lórísìn ọlọ́run. Ọdọ́ wọn ni kọ̀kan wa ká páyọ ọlọ́run. Ká mọ̀ pé ọjọ́ kan ń bọ̀ dá lọ pàdé ọlọ́run. Àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá wọ́n ní àwáyé ikú ò sí gbogbo aládágbádá kú ọlọ́run ọba ọ̀dárí kú jẹ nìkan. Àwọn kan ń bẹ àjọ kíjímà jẹjọ wọn sí láyé mọ́lé ní ìrọ̀ ọlọ́run bá ní foríjì wọn. Bá ní kẹ wọn, bá ní gẹ wọn, bá ní tẹ wọn sí afẹ́fẹ́ rere. Àwọn jẹ́ ń ṣàìsàn láàrin wa bá ní fún wọn lálàáfíà. Àwọn tá ṣàìsàn ìrọ̀ ọlọ́run ọba àlékè ọlá máa ń dá wa dúgbọ́lé àìsàn wá gbàdúrà wa. Ká máa di ẹrù ojoojúmọ́ àmọ́jọ́ tá ń lọ. Àmọ̀gbà tá ń lọ. Àmọ́jọ́ tá a kú, àmọ̀sìkò tá a kú. Àmọ́kú tí ó pa wá gbọ́dọ̀ mọ́ gbáradì. Tupa ti gbọ́ pé kúlù náà sin dá ẹ̀kọ́ tó lè mọ̀ tí. Gbogbo ẹ̀mí bá ti mú mi lọ ọ̀lẹ̀ mi ní òkè, òun náà ni ọ̀tọ̀ ikú. Nígbà tó bá ti kú, ìṣó tí ìtàn. Aláǹfààní àti onúkúwàdà. Tábárí inú wa tí gbàgbọ́ rẹ̀ ò dúró, aláǹfààní àsìkò yìí lẹ́kí gbàgbọ́ wa dúró. Tábárí inú wa tí ìjọ ṣẹ́yìnṣẹ́ ṣégeṣége fọwọ́ ń dókù yìí gẹ́bí Yorùbá wọn lóòrùn tó kún ń dátọ́ aṣọ sá. Àtàwòbà túbá ó ṣe pàtàkì lọ́gbọ̀gbọ̀ nǹkan tá à ń ṣe lókùnrin ẹ̀ka àtọ̀. Bàbá ní àwọn àwà tí ọ̀dá aláǹfààní àti túbá gbogbo ń tẹ̀sìn bá lóhun ọ̀fẹ́ ẹ̀sìn wọn ọ̀fẹ́ bọ kọ̀fẹ́ wa kẹfẹ́rí ẹ̀fìn wọn ọ̀fẹ́ àdádálẹ̀ tí máa ń ba ẹ̀sìn jẹ́ kájínẹ̀sì. Ẹ̀sìn wọn ọ̀fẹ́ irọ́ kọ̀fẹ́ olè kọ̀fẹ́ jìbìtì kọ̀fẹ́ màdàrú kọ̀fẹ́ nubíni kọ̀fẹ́ kẹta kájínẹ̀sì. Kọ̀fẹ́ ká máa dẹ ìjẹ́lẹ̀ ní ọ̀nà àìtọ́ ká máa kójọ ká máa kójẹ ká máa ba nǹkan jẹ́. Kọ̀fẹ́ kí àwọn obìnrin máa rin ooo. Kọ̀fẹ́ rìnkùnrin. Kọ̀fẹ́ sìnà. Kọ̀fẹ́ ọtí mímu. Sìgá mímu, igbó mímu, ògbó olóró. Kúlù hàbìhì. Ìyàlì màá sì wà láfẹ́. Wọ́n yóò náà. Làbúdà ànàtúbà mìnìhà. Gbogbo àwọn kẹ̀kẹ́ pátá. Ẹsẹ̀ ni tàbọ̀ tó bá kú mẹ́ pátápátá. Lẹ́yìn náà, ọlọ́wà ń sọ fún anú súrọ́tù Hadid ní Quran chapter 57 ayah 21. Ọlọ́run ní sàbíkù ìlà makfiratin ní rọ̀bíkò wọ jannati àdúrà káàdì sàmà wọl àrùn. Ọlọ́run ní ẹsẹ̀ lápá ń tètè lọ́sọ̀dọ̀lọ́ ọba yẹn wà foríjìn. Ẹsẹ̀ alápáńtẹ̀ wá àlìjẹ́nà tó bá àlìjẹ́nà ń rè ọ́fẹ́ ìjùsọ́mà àti ilẹ̀ lọ. Rí ìdátilẹ̀ lẹ́bí na àmánu bèlẹ̀ ọ̀rọ̀ sùlé. Ọlọ́run ló ń pálẹ́sẹ̀ ilẹ̀ fún àti a gba ọlọ́run ọba gbọ́ tí a sì gba àwọn òjíṣẹ́ wọn ọlọ́run ọba gbọ́. Dáàlì kàfọ́dúlù wà. Ọlọ́run lílé ọlọ́run ọlọ́run ọba ní yùtí mà yà ṣá tí máa fẹ́ tó bá wù. Wọ́n lọ ọ̀hún ọba Allah ọba tó ní ọlá tó tóbi ni. Kí ni túnmí lè? Gbogbo bí a bá ti lè rí pé tá a bá débẹ̀ tá a bá wà ń bẹ̀ tọ́lọ́n láàmà ṣe yóò pèsè alọ́kàn ká wá foríjì ọlọ́run yóò pèsè alọ́kàn ká máa jẹran àlìjẹ́ náà àgbọ̀dọ̀ fi ṣeré kásálápẹ́ ti lọ síbẹ̀. Ẹ̀rí ní àdúgbò tí wá ń bí ní Nàìjíríà wá ń bí káàárọ̀ òjìrè wá ń bí a rí pégbà tí December bá ń dìlẹ̀ lọ láti di ogún sí parí from 20 to the end láàmà rí àwọn akitiyan àwọn ẹlẹ́sìn míì gẹ́gẹ́ bí christian láyìíká ládùúgbò inú rédíò inú tẹlifíṣàn torí pé àsìkò ọdún wa ni. Ìyẹn la wá fi rí tí àwọn Islamic organization kan àwọn Muslim community kan àwọn àfáà kan inú àfáà ńláńlá àwọn àfáà lè kéwù tí wọ́n ń gbé àwọn nǹkan kalẹ̀ tí wọ́n ń pè ní December campaign ìkó àwọn èèyàn síbi kan láìpẹ́ December láti sára fún àwọn nǹkan wọ̀nyí àgà fún àwọn ọmọ wa ọmọkùnrin ọmọbìnrin àwọn àmọ̀jọ́ ọmọ ọ̀gá láti kámpù káàkiri àsìkò ilé tó súnmọ́ ẹ̀. Kí a gbìyànjú kákópa ń bẹ̀
nbi a ti le ri aforiji ni nbi a ti le ri alijanna ni awon camp yi gbe se na se mi ko ti be ko anbe ju esin wa lo iya ma ri akida ilana gbagbo kon be da le ri konu le wa iya ma ri ona ijo se kon be ta ri konu le wa ilana iwa ilana asa ilana maluwa bi idapasoke olaju Islam ati ifararo ra pelu muslimi mi kese to ye wa si ka tu mara wa si ture na ture gbe won camp ikale eti o jina si wa ka gbe yeju lati lo pe ba ti ko ta wa yin asoko covid ni awinu awon se organization kan ti awon o ni kojo sibi kan won fe se ni online won ka fe ni center na masalasi kan wọ́n gbé tẹ́lẹ́ṣẹ́ ẹ̀bẹ̀ kò wáyé pàá fàán èkó ìlọ́wà tó ti ń sọ́rọ̀ ní ọmọ wà ní australia yóò máa wo ó wà canada yóò máa wo wà ní america yóò máa wo wà saudi arabia yóò máa wo anywhere bàbá jẹ́ ilé lọ camp ká má fi yẹn náà sí rí ìgbà mí ń bẹ lẹ́ṣẹ̀ ò lè kọjọ 1 hour a mí ń bẹ àárọ̀ wa morning section wa evening wa èyí tó bá lè ṣe ń bẹ ami si mbe to pe won a se camp won di eroku tadara covid won reduce number boya tele bi 2000 ne mo ambe won so di bi 250 or 500 won tun gbe kini kale ta mo mi ti o le wa ti o ma fi wo e to ba so mo aru en be ka lo be ka si tele protocol covid ko ti lo o si wa sùgbọ́n ma kóòpù pẹ̀lú ẹni a lè torí ẹ̀dá ìgbésí ayé wa dúró gbogbo ayé náà ti mọ̀ pé ilé ayé kọ́ntínú náà ni ọba ẹ̀ka bomú ẹ̀ka sinwọ́ social distance gbogbo tí wọ́n bá lọ jẹ má tí wọ́n gbé kalẹ̀ ní kọ́mpù tó bá lọ ká kọ́pùrẹ́tì pẹ̀lú wọn ká lọ kẹ́kọ̀ọ́ àwọn afá ti yẹnjú yẹn agbẹ̀dẹ̀ agbẹ̀gbẹ̀ àwọn gbẹ̀gbẹ̀ nìkan ní wasailu dawa means of dawa ṣe taukifiya ni au ishadiya ṣe bọ́ ọlọ́run tó pẹ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀má ṣe anábi ṣe pẹ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀má ṣe ni àbí bọ́ àwọn afá afá mara wọn lọ gẹ́rẹ́gẹ́dẹ́ ṣùgbọ́n bí tí ọ̀pọ̀lọpọ̀ dúró sí ni pé wasailu da'wati ila Allah ishadiya igbiyanju ni ke se pe bakan la gbodo se idaboloke le ba o le yipada a le se bakan se lona mi in da kan so nbe nigba wa kan je ko so won ni da ba je fe wo meta ni wasailu da'wa meta ni wala kan be nbe a ri nu sharia bi sharia to ka se pe ba ilana bi sise wani hada mashiru hada no iru yere mashiru bila khila gbogbo afa gba pe o wa nu esin be iru eni wasilasi lori mimbari khutba jima anabi se anabi lo market o gba awon eyan loja amolo taja muat dawo ya kuro je gbogbo nda ba ti ri pe anabi se yen ona kan ni wọ́n ni ẹ̀rẹ́ àrínú sẹ̀ríà bẹ́ẹ̀ wọ́n ni hada náà irúra bẹ́ẹ̀ inú methodology inú means mashiro on bilakila gbogbo ẹnu àfáà ló kò pàlẹ̀ síbẹ̀ wọ́n lábẹ́ láàrin inú ẹ̀ náà tààrí àkọọ́lẹ̀ inú sẹ̀ríà pélé yẹ ọ̀dá ká ma fi ijó pé àwọn èèyàn ká ma fi orin pé àwọn èèyàn àìdáwọn ti fi ijó pé yàn kò fi ijó àti ìlú pé yàn kọkọ ọlọ́kọ ìyàwó ẹ̀wọ̀n ajó kò fi ọtí pé èèyàn kò fi mísíkì pé èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n ni hada náà mọ̀múnú bitifak gbogbo ní tẹ́yẹ bá ti pé sẹ̀rí àtakò àgbọ́ ọgbẹ́ kalẹ̀ nílànà ìpèpè sójú ọ̀nà ọlọ́run gbogbo afálẹ̀ náà kò lè lórí ṣùgbọ́n ìta bá rí pé islam sọ pé báyìí ni as pe e gbodo se bayi hada now minaj ishadat inu gbiyanju na
gbẹjú wà lé lórí àwọn kan ní ayé gbà wá kàzání kan a ṣe ìṣòro tí níta gbé kalẹ̀ tàbí ẹsẹ̀ náà ọkùnrin àtóbin kí a ń do sọ́dọ̀ọ̀tọ̀ ìgbàsọ̀pá fẹ́ ṣe kam ọkùnrin àtóbin wà wà papọ̀ lá a tẹ̀lé ṣẹlẹ̀ a fi òfin lè tí òfin ní takẹsìn kí la fẹ́ sọ mbẹ yọba ti ọlọ́mù bóòlù ẹgbẹ́ máa ṣe mbẹ yọba ti ọlọ́mù ilé kò náà ni sókè náà ni pé kò sí tó burú kí a lọ sí kam kò sí ẹsẹ̀ mbẹ kò sàbúrú mbẹ bọ́ọ̀ bá sì lọ kò dìjà gbogbo wa ti pé ẹni tó wá lọ́mọ àbàdá ẹ̀ pé ń bídíà ni làálàá a lè torí pé yẹn lọ sí káàmù káwọ́ àbàdá ẹ̀ kákó ń bídíà ni kò sí ntánà bí ò ṣe ìdàgbàsókè ni gbogbo wa lábẹ́nu íńtánẹ́ẹ̀tì léni ṣe ànábì wà ní íńtánẹ́ẹ̀tì à ń sì wá àti rédíò à ń tẹ́ ní tẹlifíṣàn bẹ́ẹ̀ oríṣiríṣi nǹkan à ń ṣe sẹ́mínà tẹ́lifí ṣe sẹ́mínà àti bẹ́ẹ̀ lọ workshop lóríṣiríṣi gbogbo yẹn òmùhùn àwọn alámọ̀rí kan ni tí ẹ̀sìn gbà wá láyé ká gbẹ̀jú lé lórí kò wá sí ní tá a máa takora lé lórí tá a máa búra lé lórí torí díẹ̀ abẹ́ọ́lọ́wọ́ bá balẹ̀ kọ́lá gbogbo àwọn tí wọ́n ń gbètò náà kalẹ̀ especially ṣéwà ìmúràn ẹlẹ́hà ẹ̀rí pé inú program tó máa ń ṣe lọ́dọọdún ni wọ́n tó ń kéde rẹ̀ náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti àwọn èèyàn náà TMC ni MSS ni aluminati ni TYM ni bẹ́ẹ̀ láwọn ẹgbẹ́ tó máa ń ṣe ká gbìyànjú láti wà pẹ̀lú wọn kọ́lọ́n kó wà pẹ̀lú wa kọ́lọ́n bá kí ká lọ dáadáa kábọ̀ dáadáa àwọn tá a fẹ́ travel torí ẹ̀ ọ̀rọ̀ ìjà lọ dáadáa kábọ̀ dáadáa pé àdúgbò náà láti fẹ́ ṣe kọ́lọ́n kọ́ dáàbò rẹ̀ bò wá kọ́lọ́n kó gbàdúrà wa kó ṣe ká kẹ́kọ̀ọ́ tí ó gbà tọ́lọ̀ bá mú dábàá gbogbo ẹ̀ àtọ́lọ́gbẹ̀ mọ́sàsì fún ọlọ́run orílẹ̀-èdè wa dọwọ́ rẹ bàbá wa buhari àtàtẹ́jọ́ ṣèjọba igbákejì wọn gbogbo séètì kọ̀ọ̀kan àti àti ajẹ́ igbákejì ní séètì náà àti gbogbo àwọn tó wà ní house of assembly àti local government lọ mọ́sàsì ìdó tẹ́nì kọ̀ọ̀kan wa lẹ́kọ̀ọ́ iná gómìnà wa àti igbákejì àti mọ́sàsì ìjọba ní dọ́tì wọn ẹnì kọ̀ọ̀kan náà ìjọba wa lọ́mọ dàrú ìjọba ní ẹnì kọ̀ọ̀kan ìjọba dàrú inú mọ́sàlásí wa inú ẹgbẹ́ wa sábà pẹ̀lú wa.